including in this. Means you marry me. The next 20 minutes, you marry me. Hello? Okay. I'm going to go to the house. Mo ti den to fun yan lowo, mo ti den to se orisirisi nkan fun yan. Olorun seun. Abibawo, oda awon mo alain ni gan ni mo tin bo, imi fe lo nu nkan to Olorun fun mi. Imi na fe lo se normal. Of course. I appreciate. Thank you. Yeah, man. Onisuru lo njogun gbogbo. Onisuru ni. En do ba ti nisuru a jogun orisirisi nkan. O se padi mi ma pe later. Mo tin drive lo ba, ma pe later, ma pe. Ma pe yesi.